Gbọ́, ìwọ tó ń wò mí yẹn gangan ni mò ń bá sọ̀rọ̀. Onímájẹ̀mú ní kí n sọ fún ọ lónìí. Gbọ́ mi dáadáa. Wọ́n ní ìjì kan wà tá a ti rán sínú ìdílé rẹ láti ọjọ́ pípẹ́ tí máa ń já wọn bọ́ níbi ògo. Ohun tí bàbá ní kí n sọ fún ọ lónìí rèé. Tó o bá lè rí àmì yẹn ṣe ni bàbá wí o. Ó ní ìjì yẹn dákẹ́ lónìí. Ó ní ìjì yẹn dákẹ́ lónìí. Ó ní ìjì yẹn dákẹ́ lónìí. Bàbá mi ní kí n sọ fún ẹ gbọ́ dáadáa. Àní ìjì tó ń já ọ bọ́ níbi ògo, tó jẹ́ pé àwọn ìran yẹn ti máa ń já wọn bọ́ tipẹ́. Ó wá sọ pé ìwọ ló kàn pé kò rí ta ògo tó wà kò jábọ́. Orí àmì ńlá ṣe lórúkọ Jésù Kristi. Ìjì yẹn dákẹ́ jẹ́jẹ́. Lórúkọ Jésù Kristi. Ìjì yẹn dákẹ́ jẹ́jẹ́. Tí Jésù bá lè pàṣẹ fún ìjì, lórí òkú pé kó dákẹ́ tó sì gbọ́rọ̀ Olúwa tó sì dákẹ́. Gbọ́ mi, ìwọ ìjì tá a rán sínú ìdílé yìí, ìwọ ìjì tá a rán sínú ìran yìí, ìwọ ìjì tá a ní kó máa já wọn bọ́ níbi ògo yìí, mo pa á láṣẹ lónìí lórúkọ Jésù. Ó yá dákẹ́ jẹ́jẹ́. Ó yá dákẹ́ jẹ́jẹ́. Ó yá dákẹ́ jẹ́jẹ́. Gbọ́, ọmọ ológo ló pè ẹ́. Kí ló wá dá ògo rẹ dúró? Ìjì tó jà ọ́ tó ń já ògo rẹ dúró, ìjì tó ní pé ò ní rógo yẹn lò, mo kú lónìí lórúkọ Jésù. Ìjì yẹn dákẹ́ jẹ́jẹ́ lónìí. Ọ̀run pa ìjì yẹn lẹ́nu mọ́. Mo ní lórúkọ Jésù, ọ̀run pa ìjì yẹn lẹ́nu mọ́. Ọwọ́ agbára ìgbédìde wọnú ayé rẹ̀. Lórúkọ Jésù, ọ̀run sọ ọ̀rọ̀ ẹ dayọ̀. Ìlérí àti májẹ̀mú fún ẹ yẹn, ó yá ó ti wá sí ìmúṣẹ o. Gbọ́ mi, ògo tó wá sọ pé ò ní rí lò yẹn, ní kòríta bí tí àwọn bàbá ìran yẹn ti ń jábọ́ ní ògo, lórúkọ Jésù, ọ̀run mú ẹ labẹ̀ kọjá. Ìwọ labẹ̀ kọjá lónìí. Bó o ṣe ń labẹ̀ kọjá, ó wọnú ògo rẹ lọ. Ọwọ́ tí ń já ògo gbà yẹn, lórúkọ Jésù kò lágbára lórí rẹ. Ọwọ́ tí ń já ògo gbà yẹn, lórúkọ Jésù mo ní lórí tiẹ̀, ọwọ́ yẹn gbẹ dànù. Ìjì yẹn lónìí, lórúkọ Jésù ó wọlé lọ. Lórúkọ Jésù ó wọlé lọ. Lórúkọ Jésù ó wọlé lọ. Àìmọye ọmọ ológo nìdí ti gba ògo sọnù lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n mo sọ tiẹ̀ lónìí, ìjì ò ní gbògo sọnù mọ́ ẹ lọ́wọ́. Lórúkọ Jésù, mo ní ìjì ò ní gba ògo sọnù mọ́ ẹ lọ́wọ́. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, mo ní ìjì kò ní gba ògo sọnù mọ́ ẹ lọ́wọ́. Àìmọye ọmọ ológo nìdí ti jẹ́ kí ni ló ti gbá ògo wọn sọnù. Ìjì ò ní gba ògo rẹ sọnù. Lórúkọ Jésù, gbogbo ìjì tó wọn fẹ́ gba ògo rẹ sọnù, ọ̀run pa lẹ́nu mọ́. Ọ̀run pa lẹ́nu mọ́. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Àṣẹ ti Bàbá, àṣẹ ti Ọmọ, ti Ọlọ́run ẹ̀mí mímọ́. Kó balẹ̀ tí mo rí, balẹ̀ tí mo tọrọ. Kó mú lọ sílé àṣẹ, kó lẹ́nu ọpẹ́, kó rẹ́rìn ayọ̀, kó gbogbo ọpẹ́. Bẹ́ẹ̀ lórí Jésù Olúwa wa. Àmín.